Okay, hallelujah. Shout hallelujah. Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kọkànlá. Prophetic prayer for the 11th month. Gbogbo ògo ló yẹ Ọlọ́run wa. All glory belongs to our God. Ọlọ́run nínú agbára àti àánú rẹ̀. God in His mercy and power. Tó tún sìn wá wọnú oṣù kọkànlá yìí. Who has seen us through this month in joy. Ògo ni fún orúkọ rẹ̀. Glory be to His name. Ìyá tó tẹ̀síwájú nínú àdúrà wa. Before we proceed in our prayer, Ká lọ yan ọba àwọn ọba. I want us to praise the kings of Ọlọ́run kings. tó fi ọwọ́ agbára rẹ̀ mú wa wọnú oṣù kọkànlá. He who has led us with His mighty hands to the 11th month. Yóò jẹ́ kí ogun oṣù kẹwàá ó gbé wa mì. Who are not allowed to be swallowed by the battle of the 10th month. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Bàbá mi mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Lóhùn mo kéré o, Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kẹwàá kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọ́n mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o. Ó yá kọrin. Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọ́n mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọ́n mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Láti January wá o, mo wá ní Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọ́n mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá ní Olúwa o. Mo torí mi rajà lọ́wọ́ bàbá onígbòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo torí mi rajà lọ́wọ́ bàbá onígbòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá onígbòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Bá mi fọpẹ́ fún o. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Láyé. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá onígbòsí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo wà láyé. Mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Ọpẹ́ ló yẹ.
Torí náà, Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa yìn ọ́ lógo. Bàbá mo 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 yìn ọ́ lógo. Olórí ayé, ẹlẹ́rù mi, gbanigani tí à ń sáyá, ọlọ́wọ́ gbogbooro, yóò bá jire, yóò bá jama, yóò lọ ká arúgbó ọjọ́, lílì ọ̀dọ̀ báyìí, ancient of days. Ọba mo yìn ọ́ lógo. Ọba mo yìn ọ́ lógo. Àtàbàtúbú Elédùmarè, ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí láti January títí wọ November. Ọba mo yìn ọ́ lógo. Ọba mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Ìyá àdúgbò ọba yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Ìyá àdúgbò ọba yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Àwọn ọmọ ayọ̀ wọ́n lógo. Bàbá mo yìn ọ́ lógo. Olúwa mo yìn ọ́ lógo. Bàbá mo yìn ọ́ lógo. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. May our tithes be acceptable. Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kọkànlá. Prophetic prayer for the 11th À ń month. gbàdúrà láti inú ìwé orin Dáfídì. We are praying from the book of Psalms, Orí kẹtàdínlọ́gbọ̀n Psalm 33, láti ẹsẹ̀ ìkejìdínlógún. starting from verse 18. Psalm 33 from verse 18 to 22. Psalm 33, 18 to 22. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. This is the word of the Lord. Kíyèsí, Behold, ojú Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀. the eyes of the Lord is upon those that fear him, Lára àwọn tí ń retí nínú àánú rẹ̀. upon him that wait hope in his mercy, Láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú. to deliver their soul from death, Àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà ìyàn. and to keep them alive in famine. Ọkàn wa dúró de Olúwa. Our soul waits for the Lord. Òun ni ìrànlọ́wọ́ wa àti asà wa. He is our help and shield. Nítorí tí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀. For our heart shall rejoice in him, Nítorí tí àwa ti gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ mímọ́. because we trust in his holy Kí name. àánú rẹ̀ Olúwa Let the mercy, O kí God, ó wà lára wa. be upon us, Gẹ́gẹ́ bí àwa ti ń ṣe ìrètí rẹ̀. according as we hope in Kí thee. àánú rẹ̀ Olúwa Let your mercy kí ó wà lára wa. be upon Gẹ́gẹ́ us, bí àwa ti ń ṣe ìrètí rẹ̀. according as we hope in thee. Àkọlé àdúrà wa fún àsọtẹ́lẹ̀ oṣù kọkànlá yìí. Our prayer is titled for this 11th Òun ni month. mo pè ní. It is what I have Kí titled, àánú rẹ̀ Olúwa Let your kí mercy ó wà lára mi. be upon Kí me. àánú rẹ̀ Olúwa Let your mercy, O kí ó Lord, wà lára mi. be upon me. Ọlọ́run tí a fún wa fún ìrìn àjò oṣù kọkànlá rèé. This is the word of God for us for this 11th month. Olúwa sọ láti ẹsẹ̀ etí yẹn. The Lord said in verse Ó ní 18, kíyèsí. say, Ojú Behold, Olúwa ń bẹ lára àwọn tí ó bẹ̀rù rẹ̀. the eye of the Lord is upon him that fear thee, Lára àwọn tí ń retí nínú àánú rẹ̀. upon all that hope in his mercy. Arákùnrin àti arábìnrin. My dear in the Fún Lord, ìrìn àjò rẹ lóṣù àti jálẹ̀ ọdún yìí. for your journey in this month and throughout this Ohun year, tó ní láti ṣe náà ni pé kó bẹ̀rù Olúwa. all you need to do is to fear the Lord, Ojú rẹ̀ á sì wà lára rẹ fún rere. and his eye will be upon you for Ohun good. tó ní láti ṣe náà ni kó rìn ní ọ̀nà rẹ̀. All you need to do is to walk in his Ó path, pa òfin rẹ̀ mọ́. hold on to his Bí o law. fi ń ṣe léèbó bá ti gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́. As you do this and pray with only Kò hands, sí ọ̀tá kan tó lè dá àdúrà náà dúró. no enemy will stop such Ó prayer. sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa. I prophesy in the name of the Lord. Agbára tó máa
fi rìn nínú ìlànà Ọlọ́run. Power to walk in the path of the Ó Lord. sì máa fi bẹ̀rù rẹ̀. That you will fear Him. Olúwa kò fi sí ọ lára. May the Lord release it to you. Ọlọ́run sọ ní ẹsẹ̀ 19 yẹn. He said in 19 Ó verse, ní láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú. to deliver their soul from death Àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà èèyàn. and to keep them alive in Ìyẹn ni famine. pé bó o ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí. It means as you journey in this new Tó month, bẹ̀rù Olúwa. fear the Tó Lord retí nínú àánú rẹ̀. in His mercy, Tó ń gbàdúrà sí. and you pray to Him. Ojú rẹ̀ á wà lára rẹ̀. His eye will be upon Yóò you. gba ọkàn rẹ lọ́wọ́ ikú. He will deliver the soul from Yóò pa death. ọ́ mọ́ láàyè ní ìgbà èèyàn. He will keep you alive in Èyí famine. sọ tẹ́lẹ̀ bí ìránṣẹ́ Olúwa. I prophesy as a prophet of the Lord. Gbogbo ìrìn àjò rẹ lóṣù kọkànlá yìí. Every of your journey in this 11th Àti month jálẹ̀ ọdún yìí. and throughout this year, Ìkórìtà tí ikú bá ti lọ dúró dè ọ́. that spot where death is awaiting O ò you. ní kọjá níbẹ̀. You will pass through that route. Lórúkọ Olúwa o ò ní kọjá níbẹ̀. The name of the Lord will not pass there. Nítorí pé Olúwa yóò gba ọkàn rẹ lọ́wọ́ ikú. Because the Lord will take your death from death. O ṣàmì dáadáa. Olúwa yóò gba ọkàn rẹ lọ́wọ́ ikú. I will save you from death. Etí rẹ ló kàn máa fi gbọ́. You only hear about it. Ikú òjijì kò ní súnmọ́ ilé rẹ. Every death will not come to Ta you. ló ṣe àmì láyìí? If you can say this big amen, Ikú tí ò rí ọpa láti January. then I could not afford you since Lóṣù January. kọkànlá yìí. In this 11th month, Ikú bẹ́ẹ̀ ò ní yálé God rẹ. will come to you. O ní láti pa ọ́ mọ́ láàyè ní ìgbà èèyàn. To keep you alive in famine. Bí o ti ń bẹ̀rù rẹ̀ tó ń rìn nínú ìlànà rẹ̀. As you fear Him and walk in His O path. sì ń gbàdúrà pẹ̀lú ọwọ́ mímọ́ lóṣù kọkànlá yìí. And pray with holy hand in this Ohun 11th tó ń month. jẹ́ ìyàn That which is called kò famine ní yáwájú rẹ̀. will not come to thee. Ohun tó ń jẹ́ ìyàn What is called kò famine ní ya ilé rẹ̀. will not come to thee. Ọlọ́run tẹ̀síwájú. The word of God Ó proceeds. ní ọkàn wa dúró de Olúwa. Our soul wait for the Lord. Òun ní ìrànlọ́wọ́ wa He is our help àti asà wa. and our shield. Ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọ pé lóṣù kọkànlá yìí The word of God in this 11th month àti jálẹ̀ ọdún yìí and throughout this year, dúró de Olúwa. wait unto the Lord. Má kánjú ju Ọlọ́run lọ. Do not be faster than Ohun God. tí ò tó yẹn máa tó máa ṣẹ́kù. That which is not even enough will be much and much and much Ọlọ́run enough. ṣe ìgbẹ́kẹ̀lé rẹ. Trust in God. Jẹ́ kí Ọlọ́run jẹ́ ìrànlọ́wọ́ rẹ. Let God be your help. Jẹ́ kó jẹ́ asà rẹ. Let it be your shield. Dáfídì wípé nítorí tí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀. For our hearts shall rejoice in Nítorí Him, tí àwa gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀ mímọ́. because we trust in His holy name. Nígbà tó bá ṣe gbogbo èyí tó gbẹ́kẹ̀lé orúkọ rẹ̀. If you do all this and trust in His name, Ẹsẹ̀ tó kẹ́yìn verse 20 tó ní kí àánú rẹ̀ Olúwa let the mercy of yóò God lè wà lára wa. be upon Bí o us. ti ṣe eléyìí As you do this tó ń ṣe ìfẹ́ rẹ̀ and do His tó ń will, gbẹ́kẹ̀lé and you trust Him, tó ń rìn pẹ̀lú ìwà mímọ́. you are walking in holiness. Nígbà náà ni àánú Olúwa yóò wà lára rẹ̀. Then His mercy will be upon Ẹ jẹ́ you. ká lọ gbàdúrà. Let us pray. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Lord Jesus 3 times. Bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ rẹ. My Father, I thank you Fún àánú rẹ tó fi mú mi wọ oṣù kọkànlá láyọ̀ for àti your àlàáfíà. mercy that caused me to see this 11th month in Ó yá joy and peace. gbàdúrà. Yes. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Father. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ I rẹ. thank you Fún àánú ńlá rẹ. for your great mercy. Fún mímú wọnú oṣù kọkànlá To see láyọ̀. this 11th month in joy. Lord, accept my thanks. Accept my Ó praise. jẹ́ kí n fara You have not come me to eat Nínú us. oṣù yìí. Into this season. Lord, thank you. Ó jẹ́ kí ọ̀tá ká ọmọ Allah rẹ tell me to kill my children. Ṣé o? Lord, I thank Ó you. jẹ́ kí wà lórí ìdè. Never allow me to be in bondage. Máa dúpẹ́ ní gbogbo ọ̀nà. Thank you in my way. Máa dúpẹ́ ní gbogbo ọ̀nà. Thank you in that way. Dúpẹ́ jíjẹ. Thank you for your food. Dúpẹ́ mímu. Thank you for your shelter. Dúpẹ́ níná. Thank you for your spending. Dúpẹ́ lílò. Thank you for being alive. Dúpẹ́ pé Ọlọ́run gbọ́ àdúrà Thank rẹ. you that God hears your prayers. Lord, I thank you. Olúwa ṣe ní gbogbo ọ̀nà. In our Mo ways, dúpẹ́ lọ́wọ́ rẹ. Lord, I thank you Fún àánú rẹ. for your mercy. Ó pa mímọ́. That have kept me. Fún àánú rẹ. For your
mercy. Ó pa ilé mi. Affect my home. Mo wọ oṣù kọkànlá I láyọ̀. am going to this in joy. It is your mercy. Accept my praise. Accept my praise. Yeah, praise. Jésù Olúwa wa. Amen. Lord. Lẹ́tà gbàdúrà ọpẹ́ kan sí. I want us to thank God again. Ìwé Jeremiah orí kìíní ẹsẹ̀ 19 rẹ̀. Jeremiah 1:19. Jeremiah chapter 1 verse 19. Jeremiah Ó 1:19. sọ ọ̀rọ̀ kan níbẹ̀. He said something there. Bíbélì wípé The Bible says, wọ́n bá ọjà. they shall afflict thee, Wọ́n ó bá ọjà. but they shall afflict thee, Wọn kì yóò sì lè borí rẹ̀. and they shall not overcome thee, Nítorí èmi wà pẹ̀lú rẹ̀. because I am with thee. Ni Olúwa wí Thus says the Lord, láti gbà ọ́. to save thee. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus Wà ní one, bàbá mi o. my Mo Father. dúpẹ́ lọ́wọ́ rẹ̀. I thank Nínú you. oṣù kẹwàá tí mo lò kọjá. In this 10th month I came through. O jẹ́ kí òkùnkùn borí ayé You mi. never allowed darkness to overwhelm O my jẹ́ life. kó gun ọ̀tá ó borí You ilé never allowed the mi. battle enemy to overwhelm my O family. jẹ́ ó borí ẹbí mi. Because of when my Ó family. yá àdúrà. Yes, in the name of Jesus. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá Yorùbá. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ Lord, thank Ní you. oṣù kẹwàá tí mo lò This 10th month I O jẹ́ kí òkùnkùn You never borí allowed mi. darkness to O overwhelm jẹ́ kó me. fún ayé borí You ilé never allowed mi. to overwhelm my family. Lord, I thank you. Ọ̀tá dìde ogun The lóòótọ́. enemy raised up battle to Ṣùgbọ́n you. o kì í líle wọn But you lọ́wọ́. never gave me their time. Lord, thank you. Thank you. Lord, I thank you. Say they shall fight me. Wọ́n kì yóò lè lórí rẹ̀. They shall not be Nígbà èmi wà pẹ̀lú rẹ̀. Because I'm with you. Olúwa wí. Lord, Olúwa ṣe. Lord, I thank you. Àkóró wà pẹ̀lú rẹ̀. That you are with Olúwa me. dúró tì mí. That you are with me. Jésù Olúwa wa. Jesus alone. Arékùnrin ìdúgbò lọ́wọ́ Ọlọ́run. Use this song to appreciate God. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá mo mọ́pẹ́ wá. Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá ẹ ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tèṣù fẹ́ gbàjọba. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Our thanks be acceptable. Wọ́n wá pé Jésù lẹ́ẹ̀kan tó. How Jesus was. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kọkànlá yìí. Everything I brought into this new Ó month lè da ìrìn àjò mi rú. that will mark my journey. Ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ àánú. Blood of Jesus, blood of Ó mercy. yá pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Cleanse my sin. Ẹ̀sọ́ di àdúrà. Yes. Orúkọ Name of Jésù. Jesus. Bàbá mi ò. Ẹ̀ṣẹ̀ gbogbo. Everything. Tí mo kó wọnú oṣù kọkànlá yìí. Ó lè da ìrìn àjò mi I will rú. mark my journey. Olúwa. Lord, Ẹ̀jẹ̀ rẹ̀. your blood, Ẹ̀jẹ̀ àánú. the blood of mercy, Ẹ̀jẹ̀ mi rẹ̀. Jesus of cleanse my Ẹ̀jẹ̀ sin. Jésù. Blood of Ẹ̀jẹ̀ Jesus, àánú. blood of Parẹ́. mercy, Parẹ́. cleanse it, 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 Parẹ́. cleanse it. Wá Jésù Olúwa wa. Yeah, prayer Jesus alone. Bí ìwọ ti ń múra tó ń gbàdúrà fún ìrìn àjò rẹ. As you pray for your journey, Bẹ́ẹ̀ náà ni ìjọba òkùnkùn náà ń múra. likewise the kingdom of heaven are also Ẹsẹ̀ preparing. 19 yẹn sọ pé láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú. That is to deliver their soul from death. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó. How Jesus was Bàbá mi o. my father, Ìránṣẹ́ ikú agent of death, tó ń bá oṣù kọkànlá ṣiṣẹ́. that works with the 11th month. Olúwa má jẹ́ orí ìpàdé mi. Don't let it come to meet me. Má jẹ́ orí ìpàdé àwọn ọmọ Don't let it mi. meet my children. Má jẹ́ oyalé mi. Don't let it know my Ó home. yá gbàdúrà ńlá yìí. Yeah. Orúkọ Jésù. Jesus. Bàbá mi ò. Ìránṣẹ́ ikú Agent of tó death. bá oṣù mi ṣiṣẹ́. Olúwa má jẹ́ orí ìpàdé mi. Má jẹ́ ìpàdé rẹ̀.
Má jẹ́ orí pàdé àwọn ọmọ rẹ̀. Má jẹ́ ká ọmọ mi orí pàdé rẹ̀. Má jẹ́ ìyálé mi. Má jẹ́ ìyálé mi. Má jẹ́ ìyálé mi. Jésù Olúwa wa. Amen. Ọtún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. We'll repeat that prayer. Ó ní láti gba ọkàn wọn là lọ́wọ́ ikú. To deliver their soul from death. Pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. How Jesus. Wà ní bàbá mi o. My Father. Ìránṣẹ́ ikú. Agent of Tó ń death. bá oṣù kọkànlá ṣiṣẹ́. That works with the 11th Olúwa hour. má jẹ́ rìn pàdé rẹ̀. Lord, don't let me meet with him. Má jẹ́ orí pàdé Don't mi. let him meet with me. Má jẹ́ káwọn ọmọ mi orí pàdé Don't rẹ̀. let my children meet with him. Má jẹ́ orí pàdé àwọn ọmọ Don't let mi. him meet with my Má children. jẹ́ ó mọ̀nà lé Don't let mi. him even know my home. Bóyá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ìránṣẹ́ ikú. Tó ń bá oṣù kọkànlá rìn. Tó ń bá oṣù kọkànlá ṣiṣẹ́. Má jẹ́ orí pàdé rẹ̀. Má jẹ́ orí pàdé rẹ̀. Má jẹ́ orí pàdé àwọn ọmọ mi. Má jẹ́ káwọn ọmọ mi orí pàdé rẹ̀. Àdèmí àti aya. Ilé mi. Má jẹ́ ìyàlé wa. Má jẹ́ ìyàlé wa. Yeah, prayer. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus alone. Maria mi mẹ́ta ṣe. If you can say to him, Mo amen, kéde mo pàṣẹ. and I'm now going to declare, Pẹ̀lú ọ̀rọ̀ agbára tí ń bẹ lẹ́nu with the mi. words of power in my mouth, Ìránṣẹ́ ikú agent of death, tó ń bá oṣù kọkànlá rìn. that journey with the 11th O ò ní hour, rìn pàdé rẹ̀. you will not meet with him. Lórúkọ Olúwa kò ní rìn pàdé rẹ̀. It will not come with me Àti too. ìwọ You àti àwọn ọmọ rẹ̀. and your children, Àti aya rẹ̀. your wife, Àti ọkọ rẹ̀. your husband, Ìránṣẹ́ ikú agent of death, kò ní yálé yín o. will not come to your home. Jésù Olúwa wa. Jesus alone. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú ó ní àti láti pa wọ́n mọ́ láàyè ní ìgbà ìyàn. To keep them alive in famine. Ẹ̀pùrúkọ Jésù. How Ní Jesus. ìgbà mẹ́ta. 3 times. Olúwa nínú oṣù kọkànlá yìí. Lord, in this 11th Má jẹ́ month, mọ àkókò ìyàn. don't let me know the time of Ẹ famine. gbàdúrà yìí dáadáa. Pray very well. Ọ̀pọ̀lọpọ̀ ní ara ń ni lórílẹ̀-èdè. Many are in pain in this nation. Ọ̀wọ́n gógó wà káàkiri. There are a lot of scarcity and famine Ohun tó everywhere. wá ní kí n sọ fún wọn nípa tiẹ̀ And rèé. what the Lord is saying about you is, Ó ní nígbà ìyàn. in time of famine, Òun yóò pa ọmọ láàyè. he shall keep thee alive. Ẹ̀pùrúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus 3 Olúwa times. títí oṣù yìí máa fi parí. Lord, throughout the end of this Tí ọdún month, yìí ó fi parí. throughout the end of this Má jẹ́ year, mọ àkókò ìyàn. don't let me know the time of Báyọ̀ famine. wí nínú ayé mi. Touch with him in my family. Oya àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi ò padà. Olúwa. Nínú oṣù kọkànlá yìí. Àti tọ́sí máa ti parí. Láti jẹ mọ àkókò Don't let me know ìyàn. the time of Má famine. jẹ mọ àkókò Don't let me know the ìyàn. time of famine. Ìgbà àti àkókò ọ̀wọ́n mọ́. Ọlọ́run má jẹ làwọn. Oh, don't let him know it. Ọlọ́run má jẹ Don't let me know it. Ọlọ́run má jẹ Don't let me know it. Olúwa bọ́ mi. Lord, keep me. Ní àbọ̀ yóò wà. Ọ̀bọ ilé mi. Use my home. Ní àbọ̀ yóò wà. Ẹ gbàdúrà. Olúwa má jẹ mọ àkókò ìyàn. Wá àkọ́dúrà. Jésù Olúwa wa. Jesus alone. Tún àdúrà yẹn bàbá yìí. Pray that prayer Wà ní mo with me. pàṣẹ. I command. Mo sọ tẹ́lẹ̀. I Nínú prophesy. oṣù kọkànlá yìí. In this 11th Àti month, ìdálẹ̀ ọdún yìí. throughout this year, Àti èmi. me, Àti ẹbí mi. my family, A ò ní mọ àkókò we will ìyàn. not know the time of Olúwa famine. yóò bọ́ wa ní The àbúrò. Lord shall feed us. A ò ní ṣaláìní ohun tó We dára. shall not lack anything. Orí àdúrà. Orúkọ Jésù. Bàbá mi ò. Mo pàṣẹ. Mo sọ tẹ́lẹ̀. Ní oṣù kọkànlá yìí. Àti jálẹ̀ ọdún yìí. Àti èmi. Àti àwọn ọmọ mi. Àti aya mi. Àti ìdílé mi. A ò ní mọ àkókò ìyàn. Olúwa yóò bọ́ wa. Ní àbọ̀yó. A ò ní ṣaláìní ohun tó dára. Ẹ sọ fún. Ẹ sọ fún. Ẹ sọ fún. Ẹ sọ fún. Bọ́ àdúrà. Jésù Olúwa wa. Jesus alone. Ẹsẹ̀ 20 yẹn sọ
Verse 20 Ó ní says, ọkàn wa dúró de Olúwa. our soul waits for the Òun Lord. ni ìrànlọ́wọ́ wa He is our help àti àṣà wa. and our shield. Wà pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Lord Jesus 3 Wà ní times. bàbá mi o. My Father, Olúwa ní oṣù kọkànlá yìí. in this 11th month Àti jálẹ̀ ọdún yìí. and throughout this Jẹ́ kí n rí year, ìrànlọ́wọ́ rẹ. let me receive Àti your help ìrànlọ́wọ́ ènìyàn gbà. and help of Má jẹ́ wá men. ìrànlọ́wọ́ tì. Don't let me seek Oya help. oya oya gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa ní oṣù kọkànlá yìí. Àti jáde ọdún yìí. Jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Jẹ́ rí ìrànlọ́wọ́ ènìyàn gbà. Má jẹ́ wá ìrànlọ́wọ́ tì. Má jẹ́ wá ìrànlọ́wọ́ tì. Níbi gbogbo tí mo bá ń bá jẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Níbi gbogbo tí àwọn ọmọ mi bá ń jẹ́ wọ́n rí ìrànlọ́wọ́ gbà. Oya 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 gbàdúrà yìí. Jesus alone. Wà wá gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. You pray for your Olúwa children. bí àwọn ọmọ mi ti ń rìnrìn àjò wọn lọ ní oṣù kọkànlá As yìí. my children journey in this 11th Àti month jálẹ̀ ọdún yìí. and throughout this Jẹ́ kí year, wọ́n rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà. let them receive the help of Jẹ́ kí God. wọ́n rí ìrànlọ́wọ́ ènìyàn Let gbà. them receive the help of Má man. jẹ́ kí àwọn ọmọ mi ó wá ìrànlọ́wọ́ Let tì. my children seek Ẹ help. kígbe gbàdúrà. Orúkọ Jésù. Jesus. Bàbá mi ò Olúwa bí àwọn ọmọ mi ti rìn àjò wọn lọ bákan jẹ́ kí o ṣe é bọ́ Olúwa. Jẹ́ kí àwọn ọmọ mi rìn ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ Ọlọ́run ìrànlọ́wọ́ ènìyàn jẹ́ kí wọ́n rí gbà. Àwọn ọmọ mi ò ní wá ìrànlọ́wọ́ jẹ́ Jésù Olúwa wa. Bóyá o wà lábẹ́ omi nínú àdúrà yìí. You are under my voice O in ti this prayer. kọlẹ̀kùn ìrànlọ́wọ́ kan kò sí. You have been seeking a door of help, it has not opened. Mo fẹ́ kó kígbe àdúrà yìí. I want you to pray. Bọ́ọ̀dẹ̀ tí ń gbàdúrà yẹn ilẹ̀kùn yẹn dẹ̀ máa ṣí. Pray that door will open. Wà ní bàbá mi o. Say, my Father, Àwọn ìkórìtà tí mo ti ń bá ìjákulẹ̀ pàdé. those junction I meet with failure, Olúwa lọ dìde fún ìrànlọ́wọ́ mi I níbẹ̀. ask for my help. Ó yẹ gbàdúrà. Bàbá mi o. Àwọn ìkórìtà mo ti ń bá ìjákulẹ̀ pàdé. Olúwa lọ dìde. Ìrànlọ́wọ́ mi. Lọ dìde. Ìrànlọ́wọ́ mi. Lọ dìde. Ìrànlọ́wọ́ mi. Ẹ sọ̀rọ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi. Níbi iṣẹ́ mi. Lọ́nà mi gbogbo. Níwájú ọkùnrin. Níwájú obìnrin. Níwájú ọ̀gá. Nílé tí mo wà. Dìde fún ìrànlọ́wọ́ mi. Jésù Olúwa wa. Jesus our Lord. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Gbémi náà sókè o Jésù ìsàlẹ̀ ti sú mi. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ó jẹ́ sọ ti rẹ̀. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Gbémi náà sókè o Jésù ìsàlẹ̀ ti sú mi. Máa gbọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Gbémi náà sókè Jésù ìsàlẹ̀ ti sú mi. Ó yá bá sọ. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ayérayé. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Gbémi náà sókè Jésù ìsàlẹ̀ ti sú mi. Ó kù ìgbà méjì. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Sọ ti ẹ. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Gbémi náà sókè Jésù ìsàlẹ̀ ti sú mi. Oya oya ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Gbémi náà sókè Jésù ìsàlẹ̀ ti sú mi. Oya gbémi náà sókè Jésù ìsàlẹ̀ ti sú mi. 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 Jésù ìsàlẹ̀ ti sú mi. Mo
mo pàṣẹ ní orúkọ Olúwa. I declare in the name of the Ìrìn Lord. àjò rẹ ní oṣù kọkànlá yìí àti jálẹ̀ ọdún yìí. Your journey this 11 months and Yóò this year. jẹ́ ìrìn àjò ìrànlọ́wọ́. Be a journey of help. Bó ṣe máa rí nìyẹn o. So shall it be. Tẹ̀síwájú nínú àdúrà wa. We are still praying. Verse 21 ọ̀rọ̀ Ọlọ́run Psalm 33 tí à ń kà yẹn. Psalm 33 we are reading. Verse 21 rẹ̀. Verse 21 of Ó ní it. nítorí ọkàn wa yóò yọ̀ ní tirẹ̀. For our heart shall rejoice in Nítorí tí him. àwa ti gbẹ́kẹ̀lé orúkọ mímọ́ rẹ̀. Because we trust in his Ọkàn holy wa name. yóò yọ̀. Our heart shall Ẹ pé rejoice. Jésù Call Jesus. ní ìgbà kan tó. Just one. Wà ní bàbá mi o. My father. Ìyanu tó máa mú káwọn èèyàn bá èmi náà yọ̀ fún ayọ̀ lóṣù yìí. That miracle that will make people to rejoice in Olúwa me. ṣe nínú ayé mi. God do it in my Ní life. gbogbo ojú sì rí. That all eyes may Ìgbà see. mẹ́ta la máa gbàdúrà yẹn We o. pray that prayer 3 times. Wà fún orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus. Bàbá mi o. My father. Ìyanu tó máa mú káwọn èèyàn bá mi yọ̀ fún ayọ̀. That miracle that make people to rejoice in me Ìyanu for tí ojú joy. gbogbo yóò sì rí. That miracle that all eyes will Olúwa see. tètè ṣe nínú ayé mi. God do it in my Ó life. yá àdúrà. Orúkọ Jesus. Bàbá mi o. Ìyanu tó máa mú káwọn èèyàn bá mi yọ̀ fún ayọ̀. Ìyanu tí ojú gbogbo yóò rí. Olúwa tètè ṣe nínú ayé mi. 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 Olúwa wa. Jesus alone. Ọtún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan We'll sí. repeat that prayer. Ẹ pe Jésù lẹ́ẹ̀kan. Call Jesus. Wà ní bàbá mi àkókò mi ti tó. My father, the time has come. My time has come. Àkókò mi ti tó. Ìyanu tó máa mú kí àwọn ènìyàn bá mi yọ̀ fún ayọ̀. That miracle that will cause people to rejoice with me Ìyanu for joy. tí ojú gbogbo yóò rí. That miracle that all eyes Nínú will ayé see. mi. In my Olúwa life. tètè ṣe é. God do it. Oya àdúrà. Yes. Orúkọ Jésù. Bàbá mi o. Ìyanu tó máa mú kí àwọn èèyàn bá mi yọ̀ fún ayọ̀. Ìyanu tí ojú gbogbo yóò rí nínú ayé mi. Olúwa tètè ṣe é. Èsì òṣè lọ. Olúwa tètè ṣe é. Tètè ṣe é. Tètè ṣe é. Bí ọba láyé mi o. Tètè ṣe é. Bí ọba láyé mi o. Ọ̀dàmọ̀ bẹ̀rẹ̀ wípé wọ́n ti ẹ̀dí yìí. Tètè ṣe é. Bí ọba láyé mi o. Olúwa ṣe é. Wàá Jésù Olúwa wa. Yeah, prayer Ìgbà Jesus. kẹta ó yá sọ́ di àdúrà. Orúkọ Jesus. Bàbá mi ò ìyanu kí àwọn ọ̀bá mi yọ̀ bá yọ̀. Olúwa tètè ṣe nínú ayé mi. Àti ojú gbogbo yóò rí nínú ayé mi. Ìmàlà Olúwa ṣe o. lọ́dún yìí. Olúwa ṣe o. Olúwa ṣe o. Lọ́dún yìí. Olúwa ṣe o. Lọ́dún yìí. Jésù Olúwa wa. Jesus alone. Verse 22 níbi tí a ti mú àkọlé àdúrà wa. Verse 22 we brought our prayer point. Ní àdúrà díẹ̀ láti gbà níbí báyìí. We pray to pray Ó here. ní kí àánú rẹ Olúwa Let your mercy, O ó Lord, wà lára wa. be upon Ẹ us. pè Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus. Olúwa bí mo fi ń rìnrìn àjò mi lọ lóṣù kọkànlá yìí. I journey my journey Àti this ìdálẹ̀ level ọdún yìí. throughout this Jẹ́ kí year. àánú rẹ ó wà lára Let mi. your mercy be upon Ó me. yá àdúrà. Orúkọ Jésù. Jesus. Bàbá mi ò. Olúwa bí mo fi ń rìnrìn àjò mi lọ. For my journey. Ní oṣù kọkànlá yìí. This level Jẹ́ kí àánú rẹ ó wà lára Let your mi. mercy be upon Jẹ́ me. kí àánú rẹ ó wà lára mi. Let your mercy be upon Jẹ́ kí me. àánú rẹ ó wà lára Let your mercy be upon mi. me. Bí mo fi ń rìnrìn àjò mi lọ. And back Jẹ́ up. kí àánú rẹ ó wà Let lára your mercy mi. be upon me. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jesus Christ alone. Ó wá pín àdúrà yẹn sóríṣiríṣi ọ̀nà. You will not distribute that prayer in different Orúkọ Jésù dimensions. mẹ́ta ló máa pè. You call Jesus 3 times. Olúwa bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù As kọkànlá I embark on my journey this level àbíjálẹ̀ ọdún yìí. and throughout this Jẹ́ kí year, àánú rẹ let your ó wà mercy lára àwọn ọmọ mi. be upon my Ó wà children, lára aya mi. be upon my Ó wà wife, lórí ẹbí mi. be upon my Ó wà family, lórí iṣẹ́ mi. be upon my Ó yá job. àdúrà. Yes. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi ò padà. Olúwa bí mo ti rìnrìn àjò
àánú rẹ̀ ó wà lórí mi. For my children, for my job, àtàwọlé mi. Jẹ́ kí àánú rẹ̀ wà lára wa. Jẹ́ kó wà lórí wa. Jẹ́ kó wà lára wa. Olúwa wa. Àdúrà wa kù mẹ́ta torúkọ Jésù ní ìgbà mẹ́ta. Oh Jesus 3 times. Bí mo ti rìnrìn àjò mi lọ lóṣù kọkànlá. As I am back in my journey in this ní oríta tí mi ò ti lè gbèjà ara mi. junction I could not fight for Ó yá myself. àánú lọ gbè mí níjà. Mercy fight for me. Àánú lọ gbèjà mi jà. Mercy avenge Ó for yá me. gbàdúrà orúkọ Jésù. Bàbá mi ò bí mo ti rìn àjò mi lọ. Ní oṣù kọkànlá yìí. Ní oríta tí mi ò ti lè gbà fún àwọn àánú lọ jà fún mi. Mercy Àánú lọ avenge gbèjà for mi me. jà. Mercy avenge for Oríta tí me. mi ò ti lè sọ̀rọ̀ fún I àwọn. could not speak for Àánú lọ myself. gbẹnu sọ fún mi. Mercy speak for Àánú lọ me. gbẹnu sọ fún mi. Mercy speak for me. Jésù Olúwa wa. Jesus our Lord. Jésù Olúwa wa. Jesus our Lord. Àwa pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Call Jesus once. Bàbá mi My o. Father. Má jẹ́ kí àánú rẹ̀ ó kẹ́kọ̀ọ́ lórí mi lójijì. Do not let your mercy leave my life Nínú suddenly. ìrìn àjò mi lóṣù ìdálẹ̀ ọdún yìí. In my journey this year throughout Má this jẹ́ year. kí àánú rẹ̀ ó kẹ́kọ̀ọ́ lórí Do èmi not àti let ẹbí mi your mercy lójijì. leave me and my Ó family yẹ suddenly. gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa. Mo kí ìrìn àjò mi lọ lóṣù yìí. Má jẹ́ kí àánú rẹ̀ ó sákò lórí èmi àti ẹbí mi. Má jẹ́ kí àánú rẹ̀ ó sákò lórí èmi àti ẹbí mi. Má jẹ́ kí àánú rẹ̀ ó sákò lórí èmi àti ẹbí mi. Ọ̀yọ́ gbàdúrà. Gbàdúrà. Olúwa wa. Jesus our Lord. Ìkórìtà tá a dé yìí ó lágbára gan. This junction is so Kí powerful. làwọn nǹkan tó ti ń béèrè lọ́wọ́ Olúwa? What are the things you've been seeking from the Tí ò Lord? dẹ̀ tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. And has not come to Ó ní mo you. fẹ́ kó lọ béèrè o. I want you to ask. Kí làwọn nǹkan tó fẹ́ kọ́ lọ́run ó ṣe What do lóṣù you want the yìí? Lord to do this Ó ní mo month? fẹ́ kó lọ fàánú I béèrè. want you to ask it in mercy. A ó jọ kọrin. We'll sing this song together. Fàánú ṣe nínú ayé mi Olúwa. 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 Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Óyá óyá. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Bàbá mi. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn. Fàánú ṣe nínú ayé mi Olúwa. For the last time. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Bàbá mi. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Bóyá o, fàánú ṣe nínú ayé mi Olúwa. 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 Àwa porúkọ Jésù nígbà mẹ́ta. Oh Jesus 3 Wà ní times. Ọlọ́run àánú mi o. My God of mercy. Ìyanu táyé ò tiẹ̀ lérò kó ní ṣẹlẹ̀ mọ́nú ayé That mi. miracle the head never expect to manifest in my Ìyanu life. tó ṣòro gbàgbọ́. That miracle that is very Wà máa wá difficult to dárúkọ àwọn believe. ìyanu tó You fẹ́. begin to mess with Olúwa fàánú ṣe. Lord, do with your Ìyanu tí mercy. mo ti ń béèrè sí It's báyìí. because I've been asking for a long Fàánú time. ṣe. Do with your Ìyanu mercy. ìgbéyàwó. The man of Ìyanu marriage. ilé kíkọ́. The man of feeding the home. Ìwọ You need to kọtọrazation. work of authorization.
ìwé ìgbélu ni, ìyá àlàáfíà ni, iṣẹ́ ológo ni, ìyanu kíyanu tó bá jẹ́, ó yá gbàdúrà rẹ̀. Orúkọ Jésù. Bàbá mi ò Olúwa ìyanu tí ayé ò lérò kó lè ṣẹlẹ̀ mọ́ nínú ayé mi, ìyanu tó ṣòro gbàgbọ́, Olúwa ṣe o, máa béèrè lọ́wọ́ rẹ̀, ìyanu mo ló dá sọ fún ìyanu dáyé kó tilẹ̀ rẹ̀ mọ́ mi mọ́, ìyanu tí ó ṣòro gbàgbọ́ ènìyàn, àánú ṣe nípa Ọlọ́run sọ̀rọ̀, wà á máa sọ fún Olúwa fàánú ṣe, ìyanu báyìí fàánú ṣe, ìyanu láti lóyún láti bímọ, Olúwa fàánú ṣe, ìyanu ìwòsàn láì lo oògùn, Olúwa fàánú ṣe, ìyanu ìṣẹ́gun lórí ọ̀tá, Olúwa fàánú ṣe, ìyanu iṣẹ́ ológo, Olúwa fàánú ṣe, ìyanu work authorization, Olúwa fàánú ṣe, ìyanu ìwé ìgbélu mi, Olúwa fàánú ṣe, ìyanu ìgbéyàwó, Olúwa fàánú ṣe, fàánú ṣe, máa gbọ́ gbogbo sí lọ. Jésù Olúwa wa. Àwa gbé oṣù kọkànlá yẹn dání lọ́wọ́ báyìí. You will not carry the 11th A fẹ́ ṣe ètò ìsọmọ lórúkọ You fún. want to name it. Wàá máa sọ tẹ́lẹ̀. You begin to prophesy. Ìwọ oṣù kọkànlá. You this 11th month. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the words of the Oṣù Lord. ìgbédìde mi ló máa And most jẹ́. of upliftment you shall Oṣù be. àánú mi ló máa And most jẹ́. of mercy you shall be. Oṣù ìrànlọ́wọ́ mi. And most of help. Oṣù tí màá ti pàdé olóore. Most I will meet my Oṣù helper. tọ́rọ̀ mi á ti Most dayọ̀. when my case will be settled. Olúwa bá ti fún ọ lóhùn wá And the máa Lord give you sọ. a chance to say it out. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi ò. Ìwọ oṣù kọkànlá yìí. You this Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Hear the words of the Lord. Oṣù àánú mi ló máa And jẹ́. most of help. Oṣù ìrànlọ́wọ́ mi ló máa My jẹ́. most of help. Oṣù tí Ọlọ́run á ti dé fún ìrànlọ́wọ́ Because mi. God will arrive for my Oṣù help. ìgbédìde mi. My most of Oṣù upliftment. àánú mi. My most of mercy. Ó yá máa sọ tẹ́lẹ̀. Prophesy. Irú oṣù wo ló fẹ́? What kind of food do you Kí ló want? fẹ́ kọ́lọ́ wo ṣe? What do you want the Lord to do? Máa sọ mọ́ra rẹ̀. Tell it to yourself. Oṣù kọkànlá yìí. 11th month. Oṣù tí màá ti gba ìròyìn ayọ̀. Most of them good news. Oṣù tí màá ti gbọ́ ìròyìn ayọ̀. Most of us are here good Oṣù news. tọ́nà mi á ti là. Most of my ways have been Oṣù successful. kọkànlá. This 11th month. Ọ̀rọ̀ Olúwa. Ó yá fọ ìbùkún mi jáde. Commit my blessing. Fọ ire mi jáde. Commit my progress. Oṣù kọkànlá. You 11th O month. ní gbàgbọ́dé tì You mí. will not be with me. O ní gbàgbọ́dé kú tì You mí. will not be with me of them. Ọjọ́ kọ̀ọ̀kan nínú oṣù Every yìí. day of this Ló month. máa rí àánú gbà. I shall receive mercy. Ọjọ́ kọ̀ọ̀kan nínú oṣù Every yìí. day of this month. Yóò jẹ́ ọjọ́ ológo fún mi. Lóṣù yìí. In this Mo kọ̀ month. láti sọ ọmọ I mi. refuse to lose any Mo kọ̀ child. láti sọ aya mi. I refuse to lose any Ohun gbogbo child. tí mo bá dáwọ́lé. A máa yọrí sí rere. Shall be successful. Ọ̀tá ò ní yọ mí Enemy lẹ́nu. will not afflict Gbogbo me. ọ̀tá ò ní borí mi. My enemy will not afflict Mi ò ní me. ṣàìsàn. I will not fall Àìsàn sick. tó já sí ikú. That thing that has got to Mi ò ní them. bá wọn ṣe é I will lóṣù not yìí. go to them this month. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. So shall it be. Jésù Olúwa wa. Àmín. Tẹ ọwọ́ rẹ méjèèjì kí n súre fún ọ. Strength of the hand that I pray for Kí you. o sì máa ṣe àmì ní orúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ ńlá Jésù. In the name of Jesus. Ọlọ́run àwọn ọmọ ogun agbé ọ̀gá fún àánú tí a tún rí gbà. Lord of hosts, who has done for mercy, we will see. Láti tún wọnú oṣù kọkànlá láyọ̀. To enter this month in Ọba àwọn joy. ọba gba ọpẹ́ wa. King of kings accept our praise. Olúwa gba ìyìn wa. Àmín. Accept our praise. Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ. I prophesy to your Bí o life. ti rìnrìn àjò rẹ lọ nínú oṣù As kọkànlá you yìí. journey this 11th month, Ìrìn àjò rẹ yóò jẹ́ ìrìn àjò ìrànlọ́wọ́. it shall be a journey of help. Ibi gbogbo tó o bá rìn sí wàá rí ìrànlọ́wọ́ gbà. Everywhere you go, you shall receive help. Ìkóríta tí ìránṣẹ́ ikú bá ti ń dúró dè ọ́. That junction where agents of death await Ohun you. tó débẹ̀ Olúwa ti finá kọjá níbẹ̀. When you get to God, shall you far to pass Orí through them. Olúwa ti finá kọjá níbẹ̀. God shall you far to pass through Orí them. pé o gbẹ́kẹ̀lé Olúwa o sì bẹ̀rù rẹ̀. Because you trust in Him and fear Ohun Him. gbogbo tó ti ń nàgà tọwọ́ rẹ ò tẹ̀. All you have been seeking to have, Ire gbogbo tó ń nàgà tọwọ́ rẹ ò all tẹ̀. the progress you seek to all that you have not Àwọn had, ire náà Olúwa yóò fi lé ọ the lọ́wọ́. Lord shall give it to you. Ọ̀tá ò ní fọmọ dààmú rẹ lóṣù The yìí. enemy shall Àmín. afflict with your Ayé ò children. ní fọmọ dààmú rẹ lóṣù The yìí. Lord shall Àmín. afflict with your children. Olúwa yóò gba ọkàn rẹ lọ́wọ́ ikú. The Lord shall Àmín. not from death. Olúwa yóò pa ọmọ láàyè kúrò lọ́wọ́ ìyàn. The Lord shall save you from famine. Ìgbà àìní
The time of life. Ìgbà èèyàn. The time of famine. Lóṣù òní mọ́. This month you shall not know it. Òní mọ́. Amen. Ìdálẹ̀ ọdún yìí òní mọ́. You shall not know it. Àánú Olúwa yóò wà lára rẹ. Amen. Yóò wà lára àwọn ọmọ rẹ. Amen. Mo ti rí ìbẹ̀rẹ̀ oṣù kọkànlá ìwà rí òpin rẹ̀. Amen. The beginning is Ìwọ ló bẹ̀rẹ̀ ọdún yìí. You started this year. Ìwọ ló máa parí ọdún yìí. Amen. Ìwọ tó rí àmì méje ṣe. You can say 7 livers. Bí Olúwa ti ń bẹ. As a Lord liveth. Bí àmì rẹ̀ ń bẹ. As the Spirit dwelleth. Ó máa parí oṣù yìí àti ọdún yìí tó gbóṣogbo. Àmín, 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 àmín. Bí a ti máa ń ṣe, a ó fi àdúrà ìgbàdúrà fún ọjọ́ mẹ́ta. We'll use this prayer to pray for 3 days. Bí Olúwa bá darí rẹ̀ láti fi gbàwẹ̀ ọjọ́ The mẹ́ta. Lord led you to fast, you can fast. Bó bá jẹ́ ìṣọ́ òru ló rọ̀ Ọlọ́run rí i pé ó pé mẹ́ta. If it is vigil, make sure it is 3 days. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. I am Pastor Tunde Banwe. Fún ìrànlọ́wọ́ àdúrà For help in àti prayer ìgbaninímọ̀ràn. or Ẹ counseling, lè pè sórí nọ́mbà yìí. call to this number 080 080 238 238 126 126 85. 85. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí Hear it again. 080 080 238 238 126 126 85. 85. Tẹ bá pè tá a gbé bóyá à ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. You call when able to pick. Ẹ fi text message You ṣọwọ́. can send your text Ó message. dá mi lójú pé lóṣù I yìí. am sure this month, Àánú Ọlọ́run yóò wà lára rẹ. next of God will be upon you. Ó yá pariwo fáyà yà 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 yà. Ay, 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 ay.